Òwe orí kejì. Èrè ìwà rere tí ọgbọ́n mú wá. Ọmọ mi, bí ìwọ bá gba ọ̀rọ̀ mi, tí ìwọ sì pa òfin mi mọ́ sí inú rẹ, tí ìwọ dẹtí rẹ sílẹ̀ sí ọgbọ́n, tí ìwọ sì fi ọkàn rẹ sí òye. Àní, bí ìwọ bá ké tọ ìmọ̀ lẹ́yìn, tí ìwọ sì gbé ohùn rẹ sókè fún òye, bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀ bí fàdákà, tí ìwọ sì wá kiri bí ìṣúra tí a fi pamọ́. Nígbà náà ni ìwọ yóò bẹ̀rù Olúwa, ìwọ yóò sì rí ìmọ̀ Ọlọ́run. Nítorí Olúwa ni ó ń fúnni ní ọgbọ́n, láti ẹnu rẹ̀ sì ni ìmọ̀ àti òye tí ń wá. Ó tó ìgbàlà fún àwọn olódodo, òun ni àṣà fún àwọn tí ń rìn déédéé. Ó pa ipa ọ̀nà ìdájọ́ mọ́, ó sì ń pa ọ̀nà àwọn àyànfẹ́ rẹ̀ mọ́. Nígbà náà ni ìwọ yóò mọ òdodo àti ìdájọ́ àti àìṣègbé gbogbo ipa ọ̀nà rere. Nítorí ọgbọ́n yóò wọ inú ọkàn rẹ, ìmọ̀ yóò sì jẹ́ ìtura fún ọkàn rẹ. Ìmọ̀ye yóò pa ọ́ mọ́, òye yóò sì máa ṣọ́ ọ. Ọgbọ́n yóò gbà ọ́ là kúrò ní ọ̀nà àwọn ènìyàn búburú, lọ́dọ̀ àwọn ènìyàn tí ọ̀rọ̀ wọn jẹ́ àyídàyídà. Ẹni tí ó kúrò ní ọ̀nà ìdúróṣinṣin pè láti rìn ní ọ̀nà tí ó ṣókùnkùn. Ẹni tí ó yọ̀ nínú ṣíṣe búburú, tí ó ṣe inú dídùn sí àyídáyidà àwọn ènìyàn ibi. Ọ̀nà ẹni tí ó wọ́, tí wọ́n sì jẹ́ alárekérekè ní ọ̀nà wọn. Yóò gba ìwọ pẹ̀lú là kúrò lọ́wọ́ àwọn àjèjì obìnrin, àní lọ́wọ́ obìnrin àjèjì tí ń fi ọ̀rọ̀ ẹnu rẹ̀ tanni jẹ. Ẹni tí ó ti kọ ọkọ àkọ́fẹ́ ìgbà èwe rẹ̀ sílẹ̀, tí ó sì gbàgbé májẹ̀mú tí ó ti dá níwájú Ọlọ́run rẹ̀. Nítorí ilé rẹ̀ jẹ́ ọ̀nà sí ikú, ipa ọ̀nà rẹ̀ sọ́dọ̀ àwọn òkú. Kò sẹ́ni tó lọ sọ́dọ̀ rẹ̀ tí ó padà, bẹ́ẹ̀ ni wọn kì í dé ọ̀nà ìyè. Bẹ́ẹ̀ ni ìwọ yóò rìn ní ọ̀nà àwọn ènìyàn rere, kí ìwọ kí ó sì pa ọ̀nà àwọn olódodo mọ́. Nítorí ẹni dídúró ṣinṣin yóò gbé ní ilé náà, àwọn aláìlẹ́gàn sì ni yóò máa wà nínú rẹ̀. Ṣùgbọ́n a ó ké ènìyàn búburú kúrò lórí ilẹ̀ náà, a ó sì fa àwọn aláìṣòótọ́ tu kúrò lórí rẹ̀.